2013 la fana ati baba era kon kilo ruko agbegbeta wa ina target target bona se man pe la pe target wajo lanta ogbere target ni wajo lanta okay eba mi daru ko yin na ke to la fana ati son kankan o ko me olaide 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 kini olaide are are ejo agbo nipa isele kan to sele ni agbegbe ogbere target yi ejo sele ba salaye nipa sele na bo isele mo le salaye okay kene risi ni pe ngba ti akutan o dije tala ti won ti ku okay o dije tala ti a ti ku ngba won wa so awon egba mi de re ku ngbo won fi di si kan mo wa le won wa ni ladugo yi o won ni woku woku ni I don't know, oh my yalling. A mega galas only. A yinia became money walk with you. Money walk with you. Money near the bush. But what man she bet the leg? Why was I there? If I was only waiting, he must have money at Bobo. He sell a lot of go whatever control 60 something hours. I'm a married woman. If the secretary is a okay. But a control, oh, in body group or by me. Ibi mo ti ri o wa ni woku woku ni mo ni ah ko le sele afi gba ma re le yo koda atubo ton won le da erun na ke to lo jina bi akoko wo gan ni onikaluku mo wole sun ati pe igba wo gan ni sele gan sele emi o le so pe ta mi se sele ni o olori buruku ore to wa ba mi 133 lo ji mi pe bi pe awon le ti dadugo ki n se kede ka mo le iyo lo bi si pe mi mo ni sun on play radio lo gan ni MPE okay on play lo ni mo se ni mi sun ko kan wo mo dije o si mada o wa sa rin e de okay mo wa fe bota oni ki mo bota o de ni e mo bota iro o ta ni e mo bota o jo wa ni sa wa mo pe boya ohun lori bu eyan ni o de pari se gan tan o de to pe yin time o gan lo pe yin 133 i lo pe yin time o gan gan le yin wole sun iro o de ko lo pe mi e ma si ngbo no pe to tan lawon le ti de mo ji are 133 okay o de ni jawon yan ki ni gbogbo le o pe awon le ti de ko ni ka lu ku wa ni ifura o but time mo gangan ni awon e ma wole sun ninu le igan pato o ka lu ku wa ti wole lata ku mewa mewa gan o to lu gan lale anu ta le ni to pe nta kan yin to je pe en to wole kan lale anu emi the time mo the time mo le yin wole 933 adugo isi ni ode time olode ma bere ise mi ma awon adugo won la ni ah se bi eyin le ma lo si landlord ase se mi ko mi ma mo ni ma adugo won bere won mo jade lati 12 e to ke to so e da fa e ba mi daruko yin mu da si urade ni mu da se ade bawo le yin se je si ile wa ni leyin o ile yin lo feyin ti ile ti isele ti sele time o gangan ni awon de mo bere ise won bere ise ni 12 won ma lu ko le gbele kiri adugo la go meji la ni 12 mo bere se bo gogo gba teyin wole sun ko ti si ru sele ba yen to ti sele o se to jo lenu gba ti mi ga jade ni 9:30 mo wa toilet o re wole sun e de wole sun ile wa ti ra wole leyin e de gboro kankan pe yi wa ri kankan bi sare mama wa ni so pe kini sele bi bayi o iya ti wa ni iwa ni ni so ba duro ti bo bi time o leyin jade te ri pe won ti ile to jade le to ri ipun ga ite ariwo won lo ji wa ibe ni mo lo danu lesin igba ni gbogbo lowo pe mo fe lo danu okay mo baba mo ni eh iye osu yo lo bi o ye dide nkan ti de o ti ba sare ti won ti wu sare won ti ba sare lati ni wu sile wa de jade si odo ya igbese wo le ti wa gbe nigba te ri yan ni owo daji nigba ri pe gbogbo arun arun awon landlord gbogbo landlord na wa pata àwọn ọlọpàá náà police àwọn ọlọpàá náà ti débi no ẹyin náà lè dá mi lóhùn ẹni ayé bẹ ẹ mọ ó jọ wà lágbègbè náà ni àwọn láńlọ́ọ̀dù ti wá wọ́n ti wá o ìgbésẹ̀ ìwòlẹ́ tún gbé lẹ́yìn pé wọ́n tún fi lọ àwọn láńlọ́ọ̀dù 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 wá gbogbo wa pátá akúrawọ́ lọ ilé alága ilé alága ilé alága ńgbà ilé alága àti ilé alága wọ́n tún yàn yàn láti bẹ̀rẹ̀ wọn bíi mẹ́fà wọn lọ sí police station wọn wá níbi 12 wọn pa 12 pdp ó ti wà ní aran si police station target eh ngba ri pio dpo awon olopa ko ti wa sibe lati wa wo awon lo wa pe o
ta wa ni furasi gan ni pato pe mi o le ni bo e tin gbo re ladugo yi o ti to bi melo ti o ti sele bayi ni ebi o gbo nigbati gba mi lo o so fun mi pe won wuku ladugo bo ni le ise ran eso njo ke ni eso njo ke ji eso njo ke da njo ta fi so gutan in mo pe won pada se ti ase e wa lo pe jo mi lo le ni njo ketala re njo ketala tesi mama na se wa o lai ni se wa bere in ba jade gan bi mo ba pa mi eyin o gboro jade nite akoko gba na mo fe jade ya ti o je jade ni o gboro jade awon tin se iruse baye mo ru nkan to mo dani o fe ni si mo ba wa owo bode mo ni o para bale ni o le bode o de ji o pe won ti dadi bo awon lopa la won pada bo leyin igba ti won ti wa la ro ati report everything fa awon lopa won si ti gbo ati la mo si se awon mo se ka mo si ba mo lopa se e ra se e ra bo e ra